وجعلني من المكرمين. بما غفر لي ربي وجعلني من المكرمين. الحمد لله. بابا ني جوكو يي لاتي باتي اتي بيري ادورا بيري تيتي ديسي كو سي نكان تو يي كا ما وي تو كوجا بي كا ما دوبي فولون لو لا خالي امودو يا سالي جودي والي فاتلي والي اونلا بابا وا فوكه دغي لا تارو بي وان تي مبا وا سورو بو بين ني وان دا نبارا غيتا تون تي ما تا شا هو اتمونا ادو ان ني وان شي او بين ني وان دا تو ري او بيتا نتا دا ọpẹ ìtànẹ tá a ṣe òun lọlọrun fi ní kíte ní ikọ tún rí bó ti rí yìí ó túmọ sí bọlá ń tẹwọ ta ọpẹ ìtànẹ lọwọ wa èyí tá a tún wá ń dùn yìí náà àmọpọlọ ń gbà lọwọ wa tó rà mọ pé ọlá wa ó dùn ju àná wa lọ. a máa nà sọrí tu àyà tí bèbí dá yà tí a. alhamdulilayi rabbil alamin adúpẹ́ fọlọ́hún adúpẹ́ fọlọ́hún adúpẹ́ fọlọ́hún. gbogbo àwọn fún apáta báwọn ni ọlọrun tí wọn ń bẹ lálùkè yá ọlọrun bá ṣàlékún kẹ fún wa. gbogbo àwọn tí wọn ń bẹ láyé lónìí pátá nù àwọn fún wa láti ibi tó ti bẹrẹ níbi tó dé. sàlámù ní alàlímà dínà mí ní wùlàmà yìí rà. sàlámù alàlímà dínà mí ní wùlàmà yìí rà. sàlámù alàlímà bàkí nà mí ní kùlà fà yìí rà. gbogbo pátá gbàtọ́ bẹ lálùkè yá mọ̀ náà wà gbogbo aṣàlékò òkè fún wa. gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé pátá lónìí inú àwọn àfa wa tí à ń fọlá àwọn ọbẹ̀ lọ́hùn tọ́lọ́hùn ń gbọ́ tá ń sáṣá bẹ́ẹ̀ bòjì wọn kára fi ń tù wá tí wọ́n ń bẹ láyé lónìí ẹ̀mí gígùn àlàáfíà ara tí wọ́n fi jíṣẹ́ ọlọ́run ọba pé ọlọ́run dákun bá wa ṣe fún wọn lọ́pàpọ̀. bákan náà bá wa gba mọ̀wúlẹ́ẹ̀nì ẹ̀ bá mi àlùbẹ́kẹ́ àbá ti dìde. bàbá wa Sheikh Mahmood Muhammad Yusuf wọ́n ti dìde afárá ridwan allah ṣe rí ìjókòó tòní ìjókòó ìjókòó aljazawu mindin silamil orin ìjókòó tòní aljazawu mindin silamil òun ni ìjókòó tèní ohun tó bá ṣe náà ló gbà ohun tó bá gbìn òun náà ló máa ká kò sí bó ti lè fana bí ti ojú ẹ kò sí bó ti lè demonstrate ìwà ẹ kò sí bó ti lè demo fáwọn èèyàn tó pé kò sí bá ti lè dé èéfín mọ́lẹ̀ kó má rú túbọ̀ ta ohun tó o bá ṣe náà ló ń gbà tó o bá jẹ́ èèyàn re ayé ó mà pé èèyàn re ni ẹ bó o bá sì jẹ́ èèyàn bú ayé ó jẹ́ mọ̀ wípé èèyàn bú ni ẹ. a sì ní ìlànà sí. mo fi ní bàbá wa àgbà mọ̀wúlẹ́nà Sheikh Mahmood Muhammad Yusuf wọ́n ti dìde torí ìpìlẹ̀ ìjókòó yìí bọ́lọ́hún ti ní ó máa da bó ti ń da yìí àwọn sábàbù ibẹ̀ tó fi ń da bàbá Sheikh Mahmood àwọn nípìnlẹ̀ bẹ̀. bámi ti wá dìde ó dùn mí bàbá ibi kí tọ́tọ́tọ́ tún lọ báyìí àánú ọlọ́run ti ń bẹ lára bámi tẹ́lẹ̀ tó fi ń dùn tó fi ń da ọlọ́run ò ní yọkùn bẹ̀ láyé láyé. amina. ẹ̀mí gígùn àlàáfíà ara fún bàbá Sheikh Mahmood ọlọ́run dákun bá yọ̀ǹda rẹ̀ fún ilaafi kureishi ilaafi hibata shita iwaso yi bali abudu baba azalbeit alẹsi ati amọ. sari adugbo ta wa yi ogun si eti ni baba fi le ṣẹju pẹ ilebi ta wa yi nisi mo fẹ ma dudu ati bọta awọn ta na wa di awọn ta wa n tosi o ma fẹ ṣe diẹ gbogbo awọn ti wọn pin ta wa mi bayi loni mọlẹbi oniwoli mẹ ni ọrẹ mi ni ara adugbo ni gbọdọ ma de mẹ ni ta jẹ pe ọlọrun lara wọn ta fi dáàyè yìí lónìí ẹnì kọ̀ọ̀kan wa ìgbàkigbà táwa náà bá ti ń pe ọlọ́run ọlọ́run ò ní kọ̀ fún wa láyé láyé. àmì. àpálẹ̀ wà nù kéèyàn ìfẹ́tẹ̀ ló ní kíyọ́sí tẹ kíyọ́sí ìrírí èèyàn kún òun níbi òde. àpálẹ̀ ni gbogbo èèyàn tó ń pèrò náà kàn ní rérò àwọn tó wà wà wípé àyíwọ́n kú ò lérò èèyàn ni wọ́n. ẹnì kọ̀ọ̀kan yí pátá ìka àbámọ̀ ẹ̀ ní báwọn ti bọ́ bàbá wa àmọ̀wúlẹ́ ẹ̀nà sheikh al-khalifa ibrahim ọ̀làǹrẹ̀wájú arùnkùnmọ̀lọ ẹ̀sùn ti àyè ìṣúná àdìyẹ sá. gbogbo àwọn òbí oníwàlímọ̀ ìyá àti bàbá àwọn àgbàlagbà fẹ́ẹ́ rí lẹ́yìn ọmọ yín níbí. bàbá àmọ̀wúlẹ́ torí ọlọ́run ẹ̀sùn ọbí ọ̀là ẹ̀hẹ́. gbogbo wikipedia bá wà gbogbo òbí oníwòlímọ̀ gbogbo òbí oníwòlímọ̀ bá wà kọ́ máa bọ̀ lẹ́yìn àwọn ọmọ wọn. àwọn ọmọ wọn báyìí. kọ́ máa
bole ya omo oba yi come on baba yi awon ti kan wa bayi oro ti kan wa baba sheik ibrahim al khalifa olange waju ibi ti mo ti lo ibe na ni ma pada si ibe na ni ma pada si pe alija sewu mi jinsil amal yen joko wa tini baba wa al marhum sheik abdul hakim suleiman kajo dola adi allah taala e won ti afa wa won ti won se dale won wa ni olohun tun da awon kan e shauri wa li shauri yamelu won olohun da awon kan tori dada gbogbo iwa won lai dada na le ma ba nbe kuda to ba lawon fe saburu mo ni ga buru won ni se dada na ni won ma se tori ri pe olohun da awon kan le tori dada olohun si gbe awon mi kan le tori aburu ko si be ti le se sa lo fun kalaye ika oni gbo olohun da awon kale olohun gbo kale nitori aburu ko si unta le so fun wa laye aburu na ni won ma se allah abawa eyin o saburu dada na le se latana e wa finu le afa wa ka jogbo lale e wa ntele wa ka ki be nipa jo wa ninu sawawu le ito ni ri be ba mi anu olohun ti nbe nwa ti na olohun ni joku me la ila amen ola nabi muhammad sallallahu alaihi wasallam ola la ilaha illallah ola mo ni olohun ola la hawla wala quwwata amma yeju awon ti won jo sukun jo na olohun amma yeju awon ti won ku loni amma awon ki bo do mo le mi pata mo bi oni woli ma akiyun eku orire eku orire eku orire mo nbo general inu le ka jo dola mo ki wa awon na la duro ya wa na lele abawa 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 waliya n pe mi jọkan o wa n ki mi o wa n dupe o wa n sọ o wa n ṣàdúrà inú mi sì ń dùn mi ti mo wa orí mi sì ń wú mi ti mo wa pé àṣà àwọn àgbáre ta ni wọn tiẹ̀ ń fẹ̀ mí bá wa lọ́ba ti ń lọ́nu kínní nígbà kò sí kankan tá a láníyàn lórí kínní tó kọjá pé kí ṣe ọlọ́run má wò lọ wàláyà láníyàn kankan kọjá wípé kí ṣe ọlọ́run kó má parun nu ilé àbáwá kájọ dọ́là lọ mo fi ní jókòó alìjẹsẹ́wò mi kí n sílẹ̀ àmẹ́lì ni torí pé alìjẹsẹ́wò ìhìṣẹ́n ìlà àlìhìṣẹ́n kò sí ń tọ́lọ́hún ó fi ṣẹ̀sán dáadáa láyé tó kọjá dáadáa gbogbo ẹni bá máa burú ṣe láyé àjọ ló ń dá gbogbo ẹni bá máa tèèyàn bàjẹ́ láyé ò ń tọ́jú ẹ̀ pamọ́ ni àfa wọn ní ọ̀tá fàókè yìí lóborí wọ́n ní bọ́lọ́hún orí ẹsẹ̀ béèyàn rí ẹ torí àtiwọ́ àtòdó tó fi borí àtòrí ilẹ̀ tódó yẹn wà ẹ̀yìn mẹ́ta àfa àta lónìí ọlọ́run ni ọlọ́run ní kàbákílẹ̀ ọ̀nìkan lanu kó sì rí ẹ̀mí lẹ́ẹ̀kan náà tó ń tọ́dọ̀ ẹ̀. obìnrin ìjókòó yìí ìjókòó wa tòní ọ̀lá ìjókòó ẹ̀sán nífà lọ́kítà sí pọ́lùkálùkù wa àfọwà afọwà ọsẹsù wa rìndínwá nùlá àwùjọ àgbáyé wà aláṣeyọrí ẹṣin mo kí púpọ. ọlọ́run nínú lẹ́sìn náà ti lù náà kíta àbọ̀ lọ́ọ̀yì wọ́n kọ́ mùsùn láta wà á ń fọ́kù omi mọ́rọ́ sákìnà òun ṣe ń ra òun wà láàníyà ìrìn ìdúró náà ti jà rẹ̀ tààlà tàbúrò. alẹ́sìnà yẹn ti lù náà kíta bá láàyè. bàbá wa abdul hakim kájọ dọ́là kí ló mẹ́yìn wọn ṣẹ́kù kí ló mẹ́yìn wọn ṣẹ́kù lónìí. alẹ́sìnà yẹn ti lù náà kíta bá láàyè. mò ń bọ̀ afọ abdul hakim kájọ dọ́là kí ló mẹ́yìn wọn ṣẹ́kù lónìí. nǹkan méjì tó ń tóbi fáàní. àkọ́kọ́ wọ́n mú ká kọ́ mọ ní nǹkan wọ́n mú lọ́kùnkúndùn. bàbá wa fàyè bàbá wa fàyè bàbá wa fàyè bẹ́ẹ̀ bọ̀ ni wà ń bá náà lọ́wọ́ àfa kí la jẹ́ mọ́ kí la ṣe adára ọmọ bí èèyàn lọ́dún àfa abdul hakim ẹ kú fún rárá rẹ̀ erin small body only ẹ̀jì tí wà ní ojú tí mo lù ẹ̀ lọ. alẹ́ tí iná kọ́ ló rọ́bù náà láwùjọ iṣẹ́ iṣẹ́ kákó máa ń kí làáfà wa fi ṣẹ́kù lónìí kánijálàbí nìkan lọ́ba ṣe ń gbà náà ni àfa kò ní sí kọ́sọ́mà ti lọ́dọ̀ àfa mi torí bó ti ń wọ́dọ̀ bó ti ń wọ́dọ̀ tiẹ̀ tẹ́lẹ̀ náà ló tún lọ́dọ̀ ẹlòmíì. àmọ́ ìnísìnyí wọn aláàfáà méjì bó kọ́ mi ń ké wọ́n àfa wọn ni.
ولا قوة إلا بالله. كلكم لا تسيئوا.